Mo kí Ọlọ́run ọba, mo kí Olódùmarè, mo kí ọkùnrin, mo kí obìnrin, mo kí gbogbo ojú tó ń wò mí níbikíbi tí ẹ ti ń gbọ́ mi káàkiri àgbáńlá ayé. Sùúrù bàbá ìwà, ìwà ọba àwúre. Yorùbá bọ̀ wọ́n ní ẹnikẹ́ni tó bá ti ní sùúrù, ohun gbogbo ló ní, ó ti ní gbogbo nǹkan. Ẹni tọ́lọ́run bá jogún sùúrù fún látòrí ọ̀run kò mọ nǹkan tí Olódùmarè Ọlọ́run ọba mi ṣe fún. Sùúrù ó ṣe ohun gbogbo. Àwọn míì á máa dáṣà pé àwọn àyè kan wà tí sùúrù ò lè ṣe. Kò sí àyè tó wà tí sùúrù ò yanjú. Níbi téèyàn kan bá ń tahùn sí wa àbí èèyàn kan ń bú wa, ó ń soríṣiríṣi nǹkan. Ìwọ tó bá ṣe sùúrù tó kàn ń wòran, kò ní pẹ́ tí yóò fi sú ẹni tí ó ń bú ẹ tó ń lé fùrù kọ̀ọ̀kan sí ẹ. Á sú, kódà yóò padà wá bẹ́ẹ̀ pé lágbájá má bínú látara sùúrù tó ní. Ṣùgbọ́n tó bá lọ jẹ́ pé àárín yẹn ò ní sùúrù, tí wọ́n náà wò pé bí lágbájá ìṣègbè wá gbígbóná kèmí náà gbé fún bẹ́ẹ̀. Wọ́n sì ní òkun òkè ń wó ruru kí àwà ruru. Tó bá lọ ń gbé fún bẹ́ẹ̀, yóò di nǹkan tí ẹni tí ó mú ẹ̀rí náà ó lè fẹ́ bá ẹ dá sí látara ń pérò ẹni bí ò ní sùúrù. Àwọn mí ò mọ̀jà dá sí, wọ́n á kọlu ìjà yẹn, á di tẹni méjì mẹ́ta, á tún di ti gbogbo ìlú. Ìjà, ìbínú kì í sì ń bí ọmọ rẹ̀ o. Destruction, kí nǹkan dàrú, òun ni ìbínú máa ń bí. Fún ìdí èyí, ẹ jẹ́ kí sùúrù pọ̀ lọ́rọ̀ wa. Mo sì ń fi àkókò yìí sọ fún gbogbo wa pátápátá wípé kí a má ṣe kánjú du kádàrá lọ, kí a ṣe sùúrù, kí a sì máa wu ìwà pẹ̀lẹ́. Ẹ jẹ́ kí a mọ̀ nínú ìgbàgbọ́ wa wípé bí a ti wá sílé ayé, kì í ṣe ọjọ́ kan náà ni gbogbo wa délé ayé. Kì í ṣe ọjọ́ kan náà ni gbogbo wo papòdà. Ní èyí tó ṣe pé kì í ṣe ọjọ́ kan náà ni gbogbo wo là. Oníkálùkù pẹ̀lú àkókò tiẹ̀. Ìgbà tí Táyé tó máa ṣoríire ó yàtọ̀ sí ìgbà tí Kẹ́hìndé máa ṣoríire. Má wò pé ọ̀rẹ́ rẹ ti lówó, tí ń gun mọ́tò, kí ìwọ náà wá wò pé a jẹ́ kí n lọ ṣe nǹkan tó ní agbára jù. Má dán wò, ṣe sùúrù fún àkókò rẹ. Àkókò rẹ ń bọ̀, ó ti dé tán. Inú oṣù yìí lákòókò oríire tiẹ̀. Inú ọ̀sẹ̀ yìí lákòókò oríire tiẹ̀. Fún ìdí èyí, ṣe sùúrù kí oríire tiẹ̀ náà kó ba lè tó ẹ lọ́wọ́. Má wo aago aláago ṣiṣẹ́ rárá. Bákan náà, ìwà, sùúrù ni bàbá ìwà. Ìwà sì ni ọba àwúre. Ìwọ tí ìwà rẹ bá da, tí àwọn èèyàn, ara ilé ẹ, ọ̀rẹ́ rẹ, gbogbo wọn tó ń gbóríyìn fún ẹ pé ìwà lágbájá da, ìwà lágbájá da, ìwà lágbájá da, pẹ̀lú ògo Ọlọ́run, látara ẹnu tí wọ́n fi ń ròyìn ní dáadáa, ìwọ náà máa rí dáadáa gbà. Ìwọ tó bá ń tajà, tí o bá tún wà ẹ ṣe, ìwẹ yóò máa polówó ọjà rẹ. O nílò kó ṣẹ̀ máa wá àwúre kiri àbí iṣẹ́ ìtajà káàkiri. Ìwà rẹ yóò polówó ọjà rẹ fún ẹ. Kí gbogbo wa kí á tún ìwà wa ṣe. Ìwà àti sùúrù, òun la fi ń gòkè. Ìwà àti sùúrù la fi ń di ẹni ńlá. Ìwà àti sùúrù ló fi ń ròyìn wa ní dáadáa. Ìwọ tó bá ń ṣe aburú, kò sí bó tilẹ̀ ò kò rí, yóò hàn látara ìhùwàsí rẹ. Àwọn èèyàn sì máa bẹnu àtẹ́lù ẹ. Ẹ sì jẹ́ arántí pé ibi ẹnu rìn dé, ẹsẹ̀ kò lè dé bẹ́ẹ̀ láyéláyé. Ibi ẹnu rìn dé, kódà aeroplane kò lè dé bẹ́ẹ̀. Ní ìtò ṣe pé ẹ jẹ́ kí a túbọ̀ máa tún ìwà wa ṣe, kí wọ́n lè máa ròyìn wa ní ti dáadáa nígbà tá a wà nílé ayé àti ìgbà tí a bá tún papòdà. Ire gbogbo á jẹ́ tiwa lónìí àti ní ọjọ́ gbogbo. Oríire yóò túbọ̀ máa ti tẹ̀lé wa káàkiri ibikíbi tí a bá ń lọ. Ire gbogbo á wá wa rí. Ire o.